Adejare Olawale Adegbuyi ọdọọdún là ń rórógbó ọdọọdún là ń ráwùsá ìgbà ọdún ọjọ́ kan ni o. ọjọ́ ìbí ṣe pàtàkì ó yẹ kó máa dúpẹ́. Adejare o Olawale Adegbuyi aláṣẹ Movitaiment olówó orí Bùsọ́lá Basirat ni o bàbá dé Fọláhàn bàbá dé Dùnmọ́lá ọjọ́ ìbí ṣe pàtàkì ó yẹ kó máa dúpẹ́. ọdún ti bá ọ láyé o ọpẹ́ ló yẹ ọ́. ọdún ti bá ẹ láyé láyé rẹ o ọpẹ́ ló yẹ ọ́. Adejare mo bá yọ̀ ó kú oríire. Olawale Adegbuyi mo bá yọ̀ ó kú oríire. Hey, congratulations on your birthday today. Congratulations on your birthday today. ọkọ Bùsọ́lá mi o We wish you happy birthday. Wálé Adegbuyi mi o We wish you happy birthday. Torí náà kó máa jó kó máa jó kó máa yọ̀ òní lọ́jọ́ rẹ kó máa jó kó máa jó kó máa yọ̀ òní lọ́jọ́ ẹ. Àní kó máa jó kó máa jó kó máa yọ̀ òní lọ́jọ́ ẹ kó máa jó kó máa jó kó máa yọ̀ òní lọ́jọ́ rẹ. Olódùmarè ló dá ẹ sí táyà tọmọ o ìyẹn lèmi tún ṣe sọ wípé àwa má rí di lọ́ba Elédùmarè àwa má rí di lọ́ba Elédùmarè tó ń dáàbò bo ẹ̀táyà tọmọ tẹbí tará tó ń dáàbò bo ẹ̀táyà tọmọ tẹbí tará ìgbòkègbodò rẹ kò jẹ́ kó já sórí asán ìgbòkègbodò rẹ kò jẹ́ kó já sórí asán òun yan fáńdá fáńdá lójú apẹ̀gàn bí ọ̀pọ̀lọ́ ṣe míyan lójú ẹlẹ́gùsí ẹlẹ́gùsí ò gbọ́dọ̀ yí láta àníṣe the merciful God. bàbá Olúfúnmiládé bàbá Désiré o mo ní pé gbogbo ọ̀nà tí òun rìn lólúwa ti ń ṣáájú ẹ lọ tó ń ṣáájú ẹ bọ̀ ọ̀nà yòówù téṣù lè gbà ló ń bá ẹ di pátápátá the merciful God. torí náà kó fi jóyin bàbá ó fi jóyin ọba ògo. kó fi jóyin bàbá ó fi jóyin ọba ògo. àní ó fàtẹ́wọ́n Elédùmarè ọba ńlá. ẹ má bá mi ra bàbá sọ́ba ògo ọba tẹ́rẹ̀ẹ́rẹ́ kárí ayé. ẹ má bá mi ra bàbá sọ́ba ògo mi ọba tẹ́rẹ̀ẹ́rẹ́ kárí ayé. Olawale mi o olówó orí Bùsọ́lá mi ni bàbá dé Fọláhàn bàbá Désiré aláṣẹ food consultancy oúnjẹ tó ń ṣọkàn àtàrà lóore ni. Adejare o wàá ṣọ̀pọ̀dún láyé torí aṣọdúnmọ́dún ló ń ṣàwọ̀ aṣọdúnmọ́dún aṣòròmùrò ló ń ṣàwọ̀ aṣọgbógún ọdún ìdọ́gbọ̀n ọdún ìgbọ̀ngbọ̀n lókè ká ó máa bá ìtòwó tọ ọmọ ni wọ́n lè lélẹ̀ wọn bá wọn wá wọn orí mo ṣe ní. kílẹ̀ l'Adejare ṣe kò ṣẹ̀yìn kò ṣẹ̀yìn. ojoojúmọ́ l'Adejare ṣe re ó gbóúnjẹ fẹ́gbẹ́ ó tún gbàwó bọ̀ ìyóhùn yìí ní kẹwí lọ́bọ̀lúwa ló ń ṣẹ̀ ní afúnni máa wo bẹ́ẹ̀. Olawale èmi ò mọ ohun wọ́n pé ó ṣe. olówó orí Bùsọ́lá mi o èmi ò mọ ohun wọ́n pé ó ṣe. torí mi ò mọ ohun wọ́n pé ó ṣe o. mi ò mọ ohun wọ́n pé ó ṣe. mi ò mọ ohun wọ́n pé ó ṣe o. mi ò mọ ohun wọ́n pé ó ṣe. ogun yan lẹ́gbẹ́ ó gbé fọ́ ọ̀rẹ́ rẹ̀ ò jẹun tó yí lọ. òrùka lẹ̀lẹ̀ ó gbé fọ́ ọ̀rẹ́ rẹ̀
ògo ló jí ẹ lówùrọ̀ yìí o. Ògo ló jí ẹ lóru àná. Ògo ló jí ẹ lóru èní o. Ògo ti yẹ 10 terabytes. Táwọn tá ẹ 1 KB. Ògo ti yẹ 10 terabytes. Táwọn tá ẹ 1 KB. Má wò wọ́n, wọn ò lógo láyé. Báwo lọ ṣe fẹ́ lógo lọ́run? Má wò wọ́n, wọn ò lógo láyé. Báwo lọ ṣe fẹ́ lógo lọ́run? Adegbuyi, ọmọ ológo ni wọ́yé mo mọ̀ o. Olófo ló ń bínú ológo. Ọmọ ológo ni wọ́yé mo mọ̀ o. Olófo ló ń bínú ológo. Olawale, ọmọ ológo ni wọ́n láti lẹ̀ mọ́. Olófo ló ń bínú ológo. Ọmọ ológo ni wọ́yé mo mọ̀ o. Olófo ló ń bínú ológo. Torí náà ìwọ máa ti rojú rere rẹ̀. Èdùmàrè ṣe ẹ́ lógo. Ìwọ máa ti rojú rere bàbá. Èdùmàrè dá ọ láre o. Ìwọ máa ti rojú rere rẹ̀ o. Ọjọ́ ìbí tún ṣojú ẹ̀mí ẹ̀ o. Àdúrà tí ò ń gbà o. Bàbá máa ti mú wọlé àṣẹ o. Àdẹ̀mọ̀ wípé oore sì ayọ̀ o. Tèwe tàgbà àwa bá ẹ yọ̀ o. Olawale o. Ọlọ́láyé ló ní tèmi yé. Ìjìnlẹ̀ dípò mo bá ròde. Ó ní bínúbínú kọ́ máa bínú. Pẹ̀gàn kọ́ máa pẹ̀gàn o. Inú ń bèrè ẹrù fẹsẹ̀ halẹ̀. Ṣó fẹ́ polówó ẹ̀jẹ̀ ni? Ọkọ̀ Bùsọ́lá mo ní. Ṣé wọ́n fẹ́ bomi pàràwọ̀ ẹni? Ṣé wọ́n fẹ́ bomi pàràwọ̀ yẹn ni? Wọ́n tó bẹ́ẹ̀. Ṣé wọ́n fẹ́ bomi pàràwọ̀ yẹn ni? Ṣé wọ́n fẹ́ bomi pàràwọ̀ yẹn ni? Ìràwọ̀ tó lúwa dá tí ò ṣe é bomi pa. Ìràwọ̀ tó lúwa dá tí ò ṣe é bomi pa. Adejare mo ṣe sọ wípé ó ṣètò òdòjú àdúrà tí mi ò. Ó ṣètò òdòjú àdúrà tí mi. Ó dá ọ síta ya tọmọ tilé tọ̀nà tọ̀rẹ́tọ̀rẹ́ tẹbítẹbí. Ó ṣètò òdòjú àdúrà tí mi o. Ó ṣètò òdòjú àdúrà tí mi. Ìwọ ló ní kí máa máa jáwé. Ìwọ ló ní kí máa máa wégbó. Ó ṣètò òdòjú àdúrà tí mi. Gbé sókè. Ó ṣètò òdòjú àdúrà tí mi. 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 Ìwọ ló ní kí máa máa jáwé. Ìwọ ló ní kí máa máa wégbó. Ó ṣètò òdòjú àdúrà tí mi. Adejare Olawale, ọ̀sọ̀ọ̀sà Ìjẹ̀bú nílé bàbá tó bí ẹ lọ́mọ ni. Ẹ̀yin lọ́mọ gbé gọ́ndẹ̀ o. Ẹ̀ṣùbú ìdókù. Ọmọ aríyé ní mọ̀sán. Ọmọ alárẹ̀mú odù. Ọmọ mowó mọ̀wọ́. Ẹ̀ṣù dẹ̀ má gbọ̀yà. Ó gbọ̀yà tán kò dúró gbowó idẹ. Ọmọ ọba lòfàn ṣe pàkèlè. Ọmọ ajámọ́roro gbáko. Ọmọ alárògbò ògèjì gẹ̀rẹ̀gẹ̀rẹ̀. Ọmọ ajílága ògùn. Ẹ̀yin lọmọ olúyepo àgbàǹdún gẹ̀rẹ̀gẹ̀rẹ̀. Ọmọ akénígókẹ́rù para ọ̀nà. Ọmọ anìkànṣe gbó kìjikìji. Ọmọ mélòó àìláyépo. Mélòó torí ọmọ rẹ̀ kó di ogun. Ó ní kọ́mọ òun lè romi mu ni. Ọmọ ẹlẹ́jà àrọ̀kòrò wóòmù. Ọmọ alára mèsì oyè. Ọmọ ìlàrá ìjàyè kò sóre. Níbi wọ́n gbé rẹ́yẹ tí wọ́n ò rókò. Ìgbà tí wọ́n rẹ́yẹ ẹyẹ ti lọ. Ọmọ èkúdú àgbà. Ọmọ fẹ̀rẹ̀ wá òfì yọ̀wọ̀yọ̀wọ̀. Ọmọ òun kọ́lé kò fi òkúta yẹlé. Ọmọ afẹlẹ̀jà. Ọmọ aṣàmọ̀ ní pòríkì ẹsẹ̀. À ń lébọ̀ lẹ́yìn. Òun lára wájú. Ẹkùn tágìrì péré ẹ̀ níyà. Ẹ̀yin lọ máa wí kónkó lójú ọlọ́rọ̀. Tọ́lọ́rọ̀ bá gbọ́ ńkọ́ kí lọ lọ́rọ̀ ó ṣe. Olúṣèyí ọmọ ẹranko yáyò. Gbé sókè. Ó ṣètò òdòjú àdúrà tí mi. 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 Ìwọ ló ní kí máa máa jáwé. Ìwọ ló ní kí máa máa wégbó. Ó ṣètò òdòjú àdúrà tí mi. It is well.
Depot Gators.